Ẹjọ́ má bínú. Ṣé ìyàwó ni? Bọ́dá Saamu, ẹ wò mo fún yín ní 2 minutes. Tẹ́ bàbá mi níta. Tẹ́ bàbá mi níta, inú ilé ìyá gbóná mọ́ yín. Ìṣọ̀kànlọ́ gbé mi débi rè. I am a virus in your life. Tẹ́ ẹ bá rí bẹ́ẹ̀ kò sí wàhálà. Àjọ ń tayọ ni o. Ẹ ta ti yín lọ́tọ̀ kémi náà ta tèmi lọ́tọ̀ ẹjọ́. Saamu Alajo. Saamu Alajo. Saamu Alajo. Saamu Alajo. Oṣù bá tán mo fẹ́ gbowó mi. Saamu Alajo. Oṣù máa parí mo fẹ́ gbowó mi. Saamu Alajo. Saamu Alajo. Máa gbowó mi. Wọ́n fẹ́ fowó ṣe nǹkan rere ní fún wọn ní owó wọn. Máa gbowó mi. Bó pẹ́. Má yára wájú ti bí fún wọn lówó wọn. Máa gbowó mi. Bó pẹ́. Jàgùjà ni wọ́n fi àjọ bojú ní sáré. Saamu ṣíkà àdé fún mi lówó mi. Olóòótọ́ lọ́mọ ẹ̀ sí Saamu fún wọn lówó wọn. Wọ́n kì í jó sọ bẹ́ẹ̀ mú gbọ́ bẹ́ẹ̀ o. Bọ̀dá Saamu, a lè máa ṣe báyìí lọ. A lè máa ṣe báyìí lọ. Gbà kan kí mi náà mú kàn. Pẹ̀lú ní àbí ṣe kí ni kí mi ṣe? Let's go. Ó yá. Ó dùn mí gan. Torí pé mo ti plan gbogbo nǹkan tí mo máa ṣe tẹ́ bá wọ bíbá ẹ̀ bọ́ wọn mú yín. I plan myself bro, it might be like American season film. Nísòro. Wèrè ló ń píṣe olóògùn kù. Let's go. Oh yeah. Let's go. Why are you here? What are you looking for? Kí ló ṣẹlẹ̀? Okay o. Let's go. Action. Kí ló ṣẹlẹ̀? What are you looking for? má wo ọmú woman ẹ̀ dáadáa tó bá tún padà dé má wo ọmú ẹ̀ mí tẹ́ ẹni gbogbo mi mọ̀ ibẹ̀ ni má wo let's go let's go okay má wo ọmú woman ẹ̀ dáadáa tó bá padà dé má wo kódà gan ma ní kò jọ tó Ọlọ́run kó jẹ́ kí n lọ sí bedroom ẹ̀ kí n bá túnṣe tó bá bí ẹ̀yin dẹ̀ yẹn tẹ̀lé lọ sí bedroom let's go. má wo ọmú woman ẹ̀ má wù dáadáa tó bá padà dé wàá ríran wò tó bá tún dé màá tún sọ fún pé kó ní ìṣó ní bedroom ẹ̀ kí n bá tún bedroom ẹ̀ ṣe wàá ríran wò ìyẹn ló máa fi mọ̀ pé let's go. tó bá tún dé màá ní kó ní ìṣó ní bedroom ẹ̀ kí n bá tún bedroom ẹ̀ ṣe ìyẹn ló máa mọ̀ mo torí ẹ̀ ti dàrú. Tẹ́ bá ti bí ẹ̀yin dà ẹ̀yin tẹ̀lé wọnú go. Yeah, let's go. I'm fucking in your man. Mr. Man, I drink alcohol. Please, Mr. Man. My mom is fucking give me alcohol. Mr. Man, please take your leave. Hey, no. Hey, come Check with the bàjẹ́ o. Father. Drop out to Soyibo. Saamu. Drop out to me. Dami no kí ni kí n fún ẹ kí ló máa mú. Wine wà lóríṣiríṣi o. Àwọn àṣírí wọ́n ti lọ party tí pé wọ́n máa da rice sínú lẹ́lọ. Let's go. Wèrè drop out to Soyibo. Ẹ bàjẹ́ alábùkún ni wọ́n lè rí abẹ́gà ó sì wèrè gé. Bọ́dá Saamu kí la fẹ́ ṣe bẹ́ẹ̀ wàhálà ti wà. Ẹ̀yin mi ti bàjẹ́ báyìí. Ayé yóò ní bàjẹ́ tán Bọ́dá Saamu wàhálà ti wà kí la fẹ́ ṣe. Ẹ̀gbẹ̀dà yìí máa ń wá bàjẹ́ láàbọ̀ nǹkan bàtò ní kò ní bàjẹ́ tán mo ti rí àdùn nínú yà. Okay, let's go. Pẹ̀lẹ́bẹ̀. Bọ́dá Saamu. Pẹ̀lẹ́bẹ̀. Ayé mi ti bàjẹ́ báyìí. Ayé yóò ní bàjẹ́ tán. Pẹ̀lẹ́bẹ̀. What have I done?
What did I do to deserve all this? You want to send me from here to Sambisa? God will punish your ass. Amen. You will never get that Oju Abe. Amen. Oh, the Oju Abe like here. Sam, take it easy. That's all right. That's okay. Okay. Case it over and let you. Okay. Saamu! Criminal ni wọ́n náà. Iye máa caution. You will not get Oju Abe. Do that. Pick up. Action. Yo! Don't ṣe abẹ́ palaba bí ògiri. In Jesus' name you will never get Oju Abe. Amen. Hey, Saamu. Kí ló rò pẹ̀lú ẹ̀? You are also a criminal now. Yes, you are a criminal. Look, I take it some fact to confirm you. Má jẹ́ ni màá lọ. Yé babaju. Babaju yé. Mo dẹ́rọ̀. Kí ló dé inú mi báyìí? Ṣé wọ́n mọ̀ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ nígbà kú yeye kú olúgbó ní máa kú kó olúkẹ́dùn bí wọ́n bá fẹ́ kí wọ́n fẹ́ fura ẹ̀mí èèyàn padà ọ̀gẹ̀dẹ̀ ni wọ́n máa ń ṣe dípò èèyàn bó ti wà ẹ̀ ó ti gbà kú rẹ̀ kú. Kúnlẹ̀ Sàámú ìwé mi ò lè bá yín jọ eléyìí o. Ṣé bá nírú mi láàbùrò? Ṣé máa gbàdúrà kí n má fún ọkùnrin fún dídí ọdún kan gbáko? Àbò lórí burúkú ni wọ́n. Ní méjì nìkan ń lọ. Ó yá. Kẹ́lù wà lọ. Hello. Let's go. Ẹ ti gba 20k, kí ló kù? Ṣé torí mo fún ọ discount 40k lọ́yẹ̀ ń gbà? Let's go. Oh yeah, let's go. Ẹ wò, ẹ ti gba 20k, kí ló kù báyìí? Ṣé torí mo fún ọ ní discount 40k lọ́yẹ̀ ń gbà? Ẹ má bínú pé mo kọ́kọ́, I'm sorry about what happened just now. Sorry about yourself. Okay, Ini, I'm sorry. Àwọn people yìí, ọba ìjẹ́ ni wọn. Èmi náà wá síbí fún interview ni. Thank you. Ìgbésẹ̀ wa kí lẹ ṣe yẹn? A gbọ́ fún yín. Ó yá Pamado. Ẹ wò. Ẹnìkan mọ̀. Ẹ wà do. Ẹ̀rí borí ẹ̀ ṣe cough. Ẹ jọ kí lórí àdó ìjọ. Bàbá dì kí lórí àdó yìí? Kí ló jọ? Má jà tí wo torí àdó ìjọba yìí o. Nǹkan burúkú ni. Nǹkan burúkú ni bí kíni. Ntí máa bínú ni àdó yìí náà bínú. Wo bó ti fẹ́. Ntí ọmọ jáde nù rẹ̀ ò ní dáa. Èmi ọ̀ lè gbàkú ìwà bẹ̀. Èmi lórí burúkú. Wo bí wíìgì ẹ̀ṣẹ̀ rùn bí ẹbọ oríta. Omi já fún ẹ. Olóṣì. Wọ́n sórí má ṣe nǹkan kan fún ẹ nínú ilé yìí. Odidi ọjọ́ mẹ́ta o máa rìn lọ òní mọ́bi tó ń lọ. O máa kúrò nínú ilé. Tó o bá lòdì kúrò nínú ilé lẹ́rọ̀ fún mi. Tó bá ti débi lẹ́bù pé o fẹ́ máa gbọ́kùnrin wá sínú ilé. O máa rìn jáde ní tí wọn ò ní rí ẹ mọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi bọ̀dá Sàámú. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Wà á ríran wò. Ó yá bọ̀dá yìí. O máa rìn lọ́nu ilé tó ò ní rí ẹ mọ́ ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Wà èmi kí ló ní gbé rè sí báyìí. Let's go. O máa rìn lọ nínú. Ó yá. O máa rìn lọ nínú ilé ìdí tí wọn ò ní rí ẹ mọ́. Wàláhì èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Wà á ríran wò. Èmi bọ̀dá Sàámú. Bẹ́ẹ̀ni. Èmi. Bẹ́ẹ̀ni. Ó dáa. Mí ni ní kò má lè rí fún mi o. Àtijọ́ tẹsẹ̀ bọ̀. Mí ni ní kò má bínú jàre. Jíkòtò má bínú. Òǹkè o. Let's go. Ó yá. Wo birthday boy Jíkòtò. Ó yá. Jíkòtò má bínú jàre. Òun rẹ́rìn o. Ó yá. Jíkòtò má bínú jàre. Ṣẹ́gun tí mo help ẹ. Ó yá let's go. Jíkòtò ìwọ má bínú jàre kò fi yẹn lẹ̀. Ẹ̀rí màá ṣú ẹ̀ àti ẹ̀yin olórí burúkú alábòsí. Wọ́n bí ìwọ pẹlẹbẹ máa padà báyé ẹ̀ jẹ ni wàá rí. Ẹ̀wọ̀ ẹ̀ tó mú wèé. Lílọ là ń lọ yìí o. Tó tún bá yẹjú ẹ má jẹ́ kóhùn jẹ o. Irú ọ̀rọ̀ ṣìwò ló ń jábọ́ lẹ́nu ẹ̀. Ó lọ́pọlọ ní. Kò ní dájọ́ sọ tẹ́lẹ̀ tó fẹ́ máa yẹ̀yẹ́ mi lójú àwọn èèyàn ni. Òun ké. Lóyá
irú ọ̀rọ̀ ṣìwò ló jáde lẹ́nu. inú mọ́tò kan ló fẹ́ wọlé sí. ṣọ́ wá ní ẹ̀yìn lè máa ra mọ́tò yẹn. inú fíbùtù ẹ ló fẹ́ wọlé sí. let's go. Hold on. Inú mọ́tò kan ló fẹ́ wọlé sí. Ṣọ́ wá lẹ́yìn lè máa ra mọ́tò yẹn. Rárá, inú fíbùtù ẹ ló fẹ́ wọlé sí. Let's go. Oh yeah, let's go. Ọtí tí máa sọ pé quickie olóma tó yẹ. Let's go. Ó bá lóun fẹ́ wọlé. Má rẹ̀ rí ṣá. Let's go. Go. Action. Ó lóun fẹ́ wọlé sínú mọ́tò kan. Ṣọ́ wá lẹ́yìn lè máa ra mọ́tò yẹn. Rárá, inú fíbùtù ẹ ló fẹ́ wọlé sí. Inú fíbùtù ẹ olófẹ́ wọlé. Mo ní fíbùtù dáre àṣé mo lọ́kadà débi tí máa ní. Kí ló ń ṣe ẹ yọ sí bí olóhùn fẹ́ ṣe quickie pẹ̀lú ẹ quickie ló lóhùn fẹ́ ṣe pẹ̀lú ẹ. Ẹ ṣe èrè ni ó fẹ́ ṣe quickie pẹ̀lú ta ni. Ẹ dúró ń gbà tó wá náà. A fún ẹ ní ọjọ́ méje kó fi kó gbogbo ẹrù ẹ kó fi kúrò ládùúgbò. Tó bá dẹ̀ kúrò a gbọ́dọ̀ rí ẹni gbogbo agbègbè yẹn mọ́ rárá. Ṣé ìgbà ní mi rárá? Ẹja lọ náà, ẹja lọ. Ẹjọ, ọya. Ẹjọ. Èrè ni ó fẹ́ ṣe quickie pẹ̀lú ta ni. Ẹ dúró ń gbà tó wá náà fẹ́ ṣe quickie fún. Kí lẹ̀yin wá sọ? Mi ò bá sọ kankan, mi ò bá sọ kankan, mi ò bá sọ kankan. Kí lẹ wá sọ fún mi fún? Go. Action. Oh yeah, let's go. Mi ò bá sọ kankan, mi ò bá sọ kankan. Ẹ bá sọ. Ó bẹ̀rẹ̀ díẹ̀. Mo ń bínú gan náà ó pẹ́. Ẹ sọ̀rọ̀. Ẹ bá sọ kankan. Kí lẹ wá sọ kí lẹ sọ fẹ́ mi fún? Mi ò bá sọ kankan, ohun tó sọ ni mò ń sọ. Kí ni nǹkan tó sọ tẹ̀ sọ jàre bọ̀dá Saamu á? Kí ni nǹkan tó sọ tẹ̀ sọ? Oh yeah. Oh yeah, let's go. Màá lọ kó àwọn ògùn kan wá lọ síbi ẹ má mi lọ bí kankan o. Kọ́mọ nídìí yọ sí. Ẹ jẹ́ jọ tí ó di nǹkan síbẹ̀ ìwèrè ní ẹ̀dì. Let's go. Oh yeah. Màá lọ kó àwọn kan. Oh yeah. Let's go. Màá lọ kó àwọn ìgò tó wà nínú yàrá mi ó kéré jù wá tó 10. Màá lọ kó wá tó bá padà wá mo jẹ́rìí yọ síbi ó máa fọ́ wọn lórí ìdàlú. Ẹnikẹ́ni tó bá ní ti nìyẹn. Ẹnikẹ́ni tó bẹ́ẹ̀dì. Ẹnikẹ́ni tó bẹ́ẹ̀dì. Mo lè bí yín láre nígbà tí mo ní níbi ìgò. Ẹ̀yin ò tẹ̀sán àbí? Ẹ tẹ̀sán. Ṣèbá ọlọ́mọ ẹni Sẹ̀míù. Ẹ bá gbórí ẹ̀wà. Gbàgbọ́rí ẹjọ́. Sẹ̀míù yìí. Ọ̀dọ́ kò yá. Ṣé bá ẹ̀sán? Ẹ̀sán lọ́tà fámílì ọ̀sìn yìí. Mo mà ní gbórí. Ẹ̀sùn bí kò. Saamu tuntun ti ń borí fámílì. Ó yá. Ẹ̀jẹ̀ kì í ṣe ń dómi. Ó tún mọ̀ sọ ní wípé ṣé ẹ máa ń tètè dé? Ẹ kì í tètè dé. I'm coming. Let's go. Make up. I am coming. Ṣé ìsìnkú ẹ máa ń tètè dé? Let's go. Pick it up, and action. Ṣé ìsìnkú ẹ máa ń tètè dé? Èyí òkú lẹ́yìn ẹ̀yìn tẹ́ ẹ mọ̀. Mo máa mọ rúùmù tí Dúpẹ́ tó wọ̀ lọ mo máa mọ bẹ̀ torí tí ò bá tètè jáde màá lè tètè lọ sọ́dún fún tí ò bá tètè jáde màá tètè lọ bá Dúpẹ́ pé mo ní the commission bẹ́ẹ̀ ni mo fẹ́ rìn bíi òkú nínú èèyàn tó tẹ̀lé onímọ̀ lọ sí bèrè àwọn dàbí ọmọbìnrin ilé tó wà látàrí ilé tó ṣe ti wọ́ọ̀lù yẹn. Oh yeah, let's go. Thank you, go. Oh yeah. Ọlọ́ gbàdúrà lórí mi lọ́sàn-án àtòru. Saamu mò ń gbàdúrà.
ẹ ṣáà ní kúrò àdúrà náà lọ sí bá mi. Torí tèmi náà ní. Pick up, let's go. Show culture. Let's go. Wọ́n lò gbàdúrà lórí mi lọ́sàn-án tó rú. Saamu, mo ń gbàdúrà. Ẹ ṣáà ní kúrò àdúrà náà lè ti bá mi. Mo ṣe dé látòrí òkè ní ìmúlẹ̀sẹ̀. Ẹ má tún kájọ sẹ́nu táwọn ọ̀nà tún ṣe yín báyìí ni. Mo ń ṣaṣọ mo náà Saamu ẹ pẹ̀lẹ́. Gbogbo àwọn nǹkan tó máa ń dùn lẹ́nu mi lásìkò yìí nìyẹn. Aṣọ dáadáa. Let's go. Oya. Gbẹ̀rọ. Oya, let's go. Oya. Let's go. Action. Múná Saamu, ẹ̀sùn ń jájọ́ ní Múná Saamu ẹ̀ máa ń jí Jẹ́ gbogbo àwọn nǹkan tó máa ń dùn lẹ́nu mi lásìkò yìí ni. Bí ọjọ́, bí ìbẹ̀tẹ̀, bí ìgbẹ́. Olúwa ṣàtì ẹ̀ ṣeun ẹ ti dé ẹ pẹ̀lẹ́ Múná Saamu. Ẹ lọ ẹnu sùúrù náà tẹ wọ́n kọ́ lọ wẹ̀ náà. Màá lọ wẹ̀. Èyí bí ò ṣe. Kí ni gan pápá? Ṣé ló ń bọ̀ dẹ̀? Oya, let's go. Oya, ẹni sùúrù ẹ lọ́wọ́ ẹ̀. Ó ní jáde mọ́. Kí ni ilé ń ṣe? Ṣé bọ́lọ̀ sáré káàkiri lórí mi? Ẹ̀ṣọ́ á ní mo sáré káàkiri lórí yín kẹ́lẹ̀ wá kìsì mi. Let's go. Sọ̀rọ̀ wíwá Mandela. Slogan tẹ́ ló ní ẹ. Ẹjọ́ ń ṣiṣẹ́ yìí ni. Ẹ wò, ṣe ní pẹ̀tẹ̀ ìlọ́tẹ̀ sí báyìí. Ẹjọba ìjẹ jẹ́sì náà ní òjìlé. Cry! I don't want to. No, cry for me. Josala! Ọkọ blessing. Ọ̀rọ̀sán, mú. Àbúrò ayé mi ni. Ọ̀rọ̀sán, mú. Bàbá Bíta. Ọ̀rọ̀sán, mú. Ó lè fi mí ṣe ẹ̀yẹ. Ẹ̀wọ́ ni gbogbo wèrè gan. Ẹ fà á lówó. Máa gba owó tára ẹ̀ dá àgbà ká tó kó mi báyìí sí. Ẹ̀wọ̀n evangelist tó lọ́ mọ́ ọ̀tá. Ẹ̀wọ̀n evangelist tó lọ́ mọ́ ọ̀tá. Ẹ̀jẹ̀ ìgbàgbọ́ ẹ̀wọ̀n evangelist tó lọ́ mọ́ ọ̀tá. Gbogbo ìtẹ̀ sọ yìí. Bọ̀dá Saamu. Ìbọ̀jọ́ ìbìjọ́. Bọ̀dá Saamu. Fatai. Sọ pé kí ni màá bá ẹ̀ tì mí jẹ́ sọ fún ọmọ ló máa ń fún mi all the time. Let's go. Oya. Action. Fatai, bá mi complain mo kó nípa ọmọ ìwọ́n máa bá ẹ̀ tì mí jẹ́ ọmọ ló ń fún mi always. Bọ̀dá Saamu. Sorry. Don't worry. That's right. Oya. Thank you. Pick up. Action. Let's go. Oya. Action. Náà Fatai wo òṣìṣẹ́ bí iṣẹ́ ẹ̀ bá mi sọ fọ́mọ ẹ̀ pé kọ́mọ ẹ̀ má bá òkè o. Sorry, sir. Oya. Bá sọ fọ́mọ ẹ̀ pé kọ́mọ ẹ̀ má bá ẹ̀ fì í jẹ mo má bá ẹ̀ fì í jẹ. Oya, let's go. Action. Fatai wo òṣìṣẹ́ Sorry, sir. Sorry, sir. Oya. Thank you. Oya, sir. So, action. Fatai wo òṣìṣẹ́ bí iṣẹ́ bá mi sọ fún ọmọ ẹ pé ọmọ ẹ ó máa bá ẹ̀ tì mí jẹ ọmọ máa bá ẹ̀ tì mí jẹ ọmọ olókàn ń rajọ síbí. Action. Jẹ́mi tó mi kó Tó bá jẹ́ máa gbá ẹ létí. Ó kàwé tó mi. Ó kàwé lóṣooṣì bí. Don't say the fucking right. Them? Oh shit. Oh shit. Oya, let's go. Pick up. Action. Ó ní ọmọ tó kàwé jù ẹ lọ. Amẹ́ríkà ló bí wèrè sí. Oh damn. Oh damn. Oh shit. Oh shit. Bọ̀dá Saamu, I'm really disappointed in myself. Oya, let's go. Yeah. Okay. Action.
mo ti mọ̀ pé ọmọ pẹlẹbẹ òṣì ni ìwọ ọmọ pẹlẹbẹ ó wà nínú ẹgbẹ́ kan school àbí orí ò pé jẹ́ kí n find out tán àti wájú àtẹ̀yìn ọlọ́mú bíi ìdérí ọtí lékè ìwọ ló bá pọ̀ mọ́ yìí let's go ìbínú eléyìí ó máa tẹ̀ pí. etí wọlé máa ṣe lára tẹ̀mí. ó máa tẹ̀ píìsì. eléyìí kó máa ṣe ẹrù ò bá ọ. no lọ sọ pé ó máa tẹ̀ píìsì ẹ ju kiri ẹlù straight let's go ẹ wò bá ṣe kàn ti pọ̀ jù let's go ẹ bá mi ṣe èpè méje let's go àjò méje ọ̀fọ̀ méje action ọ̀fọ̀ méje èpè méje báwo. anthem tó máa ń kà yẹn tó bá ti kà anthem yẹn tán bàbá ẹ̀ máa ń bínú tán. ìbínú eléyìí tó bá dé mi. ó máa tẹ̀ ẹ sì wẹlé máa ṣe fẹ́ mi. kiri bọ́dọ̀ olóka ayé ti bẹ̀ ọjọ́ ìfẹ́ ṣubú ẹ bá wàá ṣubú wàláì wàá ṣubú. ẹ wo bí tẹsẹ Saamu gbẹmí Saamu oya let's go mo ti fẹ́ kú Saamu gbẹmí oya let's go. torí pé kíní kan ti wà lọ́wọ́ ẹ̀ kíní yẹn. Sorry, sir. Oya let's go. ṣé ẹni tẹ́ ń lọ sọ́dọ̀ ẹ̀ ń sìn kíní kan wà lọ́wọ́ ẹ̀ ọjọ́ méje péré ló fún yín tẹ́ máa fi kú. Ẹ wá wo wèrè òdòdó yìí ẹ wá bọ̀. Pick up. Let's go. Oh yeah. Let's go. Kíni. Ìwà wọn lébi. Kíni. Ah! Oh yeah. Action. Mr. Man, tó bá díje sísì, máa ń yìnbọn ẹ̀fọ́ ní ẹ̀tọ́ bá ti bẹ̀. Owó ẹ̀ tí ń gbọ́jú, eléyìí ò ní bọ̀bọ́ yóò ti kù jù bọ́dọ̀. Sálọ. Ó ìṣàmáyà kí ní ilé ìjà, owó ẹ̀ tí kù jù bọ́dọ̀. Ọ̀gẹ̀ wọ́n gbà bọ́ lọ́wọ́ ẹ̀, ìgbà bẹ́ẹ̀mì ló ti fi ń gbìbọn ṣe. Látọ̀ máa yìnbọn fún ìyàn tó ti kọ́kọ́ kù jù. Let's go. ó ti ẹ̀yìn ẹ̀rù fún wọn. ẹ jíjí mi. Ẹ wọ́n ti pẹ̀lú pa ẹ̀rẹ̀ gbá mi kí ló ṣẹlẹ̀. ẹ máa kọ síbí ẹ máa kọ síbí. Let's go. Action. everybody tí mo bá dẹmọ fáwọn àyùbọ. Wọ́n ṣe gangan kí ni. òun ni kíni kí ló ṣe drama queen kíni. Ẹ wọ́n ní gbogbo ní burúkú kan látúgbọ̀ yìí. Ẹ̀jẹ̀ mi ni bó ṣe wà yìí. Iṣẹ́ kí lọ́jọ́ ṣe? Iṣẹ́ kí mi ò mọ̀ rí rárá. Ẹ̀pẹ̀ sọ́tún ẹ wo bó èrè mi mọ̀ rí rárá. ẹ jẹ́ kí n fún yẹn gbà ẹ yóò mú àbí. mo máa ń mú ọmọlúàbí ni mi ọkọ mi máa ń mú. Jesus Christ so wọn á ní pé goldberg rè ṣé kankan mo mọ̀ ṣáà mọ̀ ni mo mọ̀ kódà ọkọ mi máa ń mú dáadáa ok tó bá jẹ́ bẹ́ẹ̀ jẹ́ ká fọkàn yín ó yá let's go now pick up. Go. Action. ó yá ẹ gbà from ẹ má worry thank you let's go. Go. Action. ẹ wò ẹ gbà mo fún yín. ẹ má worry. ẹ jẹ́ kí n worry ẹ wọ ẹ má worry mo wọ. ní sùúrù fuck the shit give and what. and má gbàgbé kí ni ó ti ń kó ní mú let's go ó yá let's go. ó rí yìí ti burú. bẹ́ẹ̀ ni Afágbà. ẹ ṣe ní àká ìbẹ́ ẹ
ẹ̀ wọ́n wá jẹ́ ní tẹ́wọ̀ ni ọ̀fọ̀ méje èpè méje. ẹ̀yọ̀ tíra ẹ̀yọ̀ tíra let's go. ẹ̀ wọ́n wá jẹ́ ní tẹ́wọ̀ ni ọ̀fọ̀ méje èpè méje. Aparun jẹ́gẹ́jẹ́gẹ́ àbí kí ọ̀pẹ ọ̀nà òun jẹ́gẹ́jẹ́gẹ́ àbí kí ọ̀pẹ iná àwọ̀ àjogbo. ok bàlágà ni ẹ̀yin lè ń bínú gbogbogbò ẹ bá mi ṣe kékeré kan èmi ni ọmọ ta lè wọ́n tẹ̀lé èmi ló máa parun jẹ́gẹ́jẹ́gẹ́ àwọn ọmọ gbọ́ ọparun jẹ́gẹ́jẹ́gẹ́ àwọn òde ọ̀dọ̀ ọ̀nà ni mo ṣe wọ́n ṣẹ́kù àti orúkọ àlùkàlù gbé dìde níbi tẹ́sán lémi. Let's see that action there. Well, let's go. Ẹ wo ẹni tí mo mú agbégbó wá bá mi bẹ̀yìn rẹ̀ òun náà dé wíkẹ́ẹ̀dì. Bẹ́ẹ̀ lè sàwọn abẹ èmi kọ́ ọbẹ̀ yọ. N gbọ́gbọ́. Ọ̀ pé ẹnì kan kò ní kíje. Tẹ̀yán. Èmi ni apanu jẹ́gẹ́jẹ́gẹ́ àwọn olùgbọ́. Ọ̀panu jẹ́gẹ́jẹ́gẹ́ àwọn òde ọ̀nà. Ọ̀rọ̀ ni mo ṣe ìwọ̀n òṣèkù. Ẹnì kan kì í mọ́ ọkú kíkọ́ pa. Mo ní pé ẹ̀yin lolùgbàlà mi pé ẹ ṣé gan. Mo ní mo mọ̀ pé ẹ̀yin lolùgbàlà mi ẹ ṣé gan. Mo mọ̀ kí mi lolùgbàlà ẹ̀. Àmúgbà. Ó ti tán náà nìyẹn. Ẹ ṣé. Kò sí kissing. Má jò débi kissing. Kí ló dé? Kí ló dé tó lè kiss olùgbàlà ẹ̀? Oya, lágbà. Oya, let's go. Action. Kó má débi kissing, kí ló dé? Kí ló dé tó lè kiss olùgbàlà ẹ̀? Oya, let's go. Ọmọ wọn tó ti ń lọ́mọ ẹ lẹ́ẹ̀kan àṣírí ara ẹ ti move ó wá jókòó ó wá ṣe bí èèyàn gidi níwájú wọn ó fẹ́ máa ṣe bí pé ó ti délé àná ẹ ó ti dọ́ lórí burúkú ara ẹ ó wá ṣe bí pé ó ti dọ́dọ̀ àná ẹ wá ṣe jẹ́jẹ́ wọ́n sọ̀rọ̀ àṣẹ lórí burúkú sọ yìbò ó fún yín méjì ìbò àṣírí ó gbọ́ ìbò tó mi tó bẹ̀rẹ̀ sí ní sọ yìbò òṣìbí wèrè drop out ó jẹ́ lọ bá wọn. So much in love with your essay wọ́n cough ó jẹ́ straight let's go. Wọ́n dẹ̀ ní àìkàwé yín ní oníjẹ́ kan fún yín ní iṣẹ́ tó yẹ kan fún yín wọ́n wá ní iṣẹ́ táwọn lè fún yín pẹ̀lú àìkàwé yín pé tẹ bá lè ṣe pé kẹ́ ẹ padà wá òun lẹ wá dé tẹ wá ń jó ẹ gbọ́dọ̀ lọ jàre. You're fucking stupid, right? Yeah. You're fucking mad. Nothing. Sorry, ọ̀pẹ ni. Ìtara ló ṣe é, ìtara oṣù kí ló ṣẹlẹ̀? Ó ti pẹ́. Oya, let's go. Rọ́ṣà bẹ́ẹ̀ tún bẹ̀rẹ̀ o, tún bẹ̀rẹ̀ gbọ́dọ̀ ní padà pa yín, ẹni yóò ní ròyìn, bẹ́ẹ̀ ni wọ́n bọ́ ṣe rí lọ́pọ̀lọpọ̀ ṣọ̀ṣọ̀. Ẹ̀yin ni wọ́n bá mi. Ó ti dáa. Ẹni sùúrù tí ẹ má dá wọn lóhùn. Wọ́n mọ̀ ń gbà. Wọ́n wá bí lóòótọ́ o, wọ́n ní báwọn ń béèrè èèyàn kan, wọ́n ò dẹ̀ dárúkọ, wọ́n ò mọ̀ bóyá ọkùnrin ni, bóyá obìnrin ni, ó dẹ̀ wọ́n sọ pé wọ́n fẹ́ pa bọ̀dá Sàámú, wọ́n ṣe máa fẹ́ pa bọ̀dá Sàámú. Fílẹ̀. Àwọn ejò kan wà tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ gbóró lẹ́nu wọn, eyín wọn máa ń kán sínú, bẹ́ẹ̀ ni eyín èṣe rí. Ẹjọ́ kò ṣe jẹ́ èyí. Báwo ni ṣe ń kí sí ẹ? Olórí mi ní ẹyẹ ìdọ́sí ìdá. Ó yá wẹ́dà ti lọ. Ìwọ bọ́ọ̀lù nínú gbọ̀ngbọ̀n ṣọ̀ṣọ̀ já lọ. Aṣáájọ ń jù ni. Ó yá. Àrẹ̀já stand by please. Ọmọ yín ti ya wèrè. Kí wọ́n wọ̀lú lé kí mú síta. Ẹ má bọ̀. Kò ní ti gẹ́gẹ́. Ọmọ yín wà nulẹ̀. Tẹ́lẹ̀ bá ti lọ straight. Yàrá tó wà lápá òsì ẹbí ilẹ̀ yàrá tó wà lápá kò ní yẹ yín méjì ní kó máa wọ̀ yẹn. Sísá kí ló pa ilẹ̀ rẹ̀ já lọ́jọ́ kò ní yẹ yín bẹ́ẹ̀ fà ọ̀padà. Ìyàdá yẹ̀ ẹ̀dì ooru ọmọ òun yà wèrè ọwọ́ ló wà bí. Alẹ́jàn máa yẹ kó tutù tó bá kò ní já fún ibẹ̀ ṣe fa ọ̀padà yẹn ó lè ní owó jíwó.
ẹ̀yin ọkọ̀ wá. Ní ti ojú làdé yìí tẹ́ bá rí ẹni egbére nǹkan kan díẹ̀ ni màá pò mọ́ owó dé nìyẹn let's go. Ìwọ yìí ó mọ oògùn gidi téèyàn máa lówó gọ̀gàn oògùn owó gọ̀gàn ṣé o ní ó mọ̀ bó ṣe wà yìí. mo mọ̀ ṣé ní ìtọ́jú là báyìí ojú ti la bọ́dá Sàámú tẹ́yìn bá rí ewé. Bí ojú ṣe là tó ìṣó mọ̀ pé bójú ṣe là tó ìwọ̀n onírèwé àwọn egbére ò sí mọ́ bí ayé àtijọ́ mo mọ oògùn dáadáa in fact bójú ṣe là tó yìí o tẹ́ ẹ báyìí rí ẹni egbére nǹkan kan díẹ̀ ni màá fi kún ẹ ní burúkú owó let's go. And action. Ìwọ mọ oògùn owó tó dájú báyìí. mo mọ̀ ṣé tí ojú tó yẹ ti là báyìí. ṣé rí bí ojú ṣe là yìí let's go action. bí ẹ rí tí ojú tó ṣe là. ṣé rí bójú ṣe là yìí let's go. ṣé ẹ rí tí ojú tó ṣe là báyìí ẹni egbére lásán lẹkàn nídìí. irọ́ ò get me. ẹ wo ṣé ẹ mọ̀ pé ojú ti là ṣé ẹ mọ̀ pé advance kinní la wà báyìí tẹ́ ẹ bá rí ẹni egbére ẹ̀yẹn mú wá. Thank you pick up let's go. Bọ́dá Sàámú ní advance age tàwa yìí ojú ti la tẹ́ bá ti lè bá mi rí ẹni. get ayé mi o ọmọ yìí dẹ̀ dá o wo bí ṣé ẹ mọ̀ pé ojú ti là báyìí we are in advanced age tẹ́ ẹ bá rò yẹn tẹ́ ẹ bá kó fìrí ẹni egbére lẹ́niwẹ̀ ẹ mú wá nǹkan díẹ̀ ni màá kàn fi sí ẹ ní owó gan oya. Bọ́dá Sàámú advance age la wà ojú ti la. gbogbo èèyàn mọ̀ kò dúlà kí là máa ṣe tá a máa fi lówó ni. tẹ́yìn bá lè kó fìrí ẹni egbére nǹkan kékeré báyìí ni máa àdìmọ̀ ẹ máa dolówó ńlá. adùn ni orí ẹ ò pé ìwọ ọmọ pín ní sílẹ̀ ọ̀dẹ̀fẹ̀ máa dà mí láàbù ibo lè yàn ti fẹ́ẹ́ rẹ́ gbére láyé sí ìta wà ṣáà lè kó gbére mọ́ èèyàn lè rè gbére mọ́ dépò tí màá rí ẹ ní lọ́wọ́ ẹ̀. ẹni ọgbọ́n kan tí mo ṣe wá kò lè kó fìrí ẹ ẹni egbére ẹ kàn mú wá bá mi. tí bá rí ẹni egbére màá wá lówó bíi Dangote. Action. Saamu Alajo ti wá. Ẹ bọ̀. Wọ́n dé lẹ́bọ̀. Wọ́n sọ àdéhùn lẹ́bọ̀. Pick up, ó yá. Kí ló ti ṣe báyìí? Ṣé o máa tọ̀ ní tó bá rẹ̀ yìí? Ṣé ìbá burú yìí? Àbúrò mi kọ́ bọ́. Àbúrò mi máa bọ̀ wá bẹ́. Àbúrò mi ló mọ ọkọ̀ jù. Àbúrò yìí ni. Roll it. Go. And action. Bọ́dá, mo ti mọ tó ṣe tó fún wa bí o, ìwọ̀n gbàdì. Eré àkàdé sọ ìgbéyàn bá ṣe ní ṣọ́tó, ó máa fi hàn bẹ́ẹ̀ gbogbo ṣọ́ máa wà láàrẹ̀ burúkú tó máa kìkì wèrè. Kí ló pe bọ̀bọ̀ ìfún lọ? Ó yá, let's go. Ó yá. Action. Mo dẹ̀ mọ̀ kékeré. Let's go. Action. Mo dẹ̀ mọ̀ kékeré yìí, ó máa ní ṣọ́ burúkú tó máa kìkì wèrè. Ìyàwó ní òní gbá ẹ̀kú tó fẹ́ gbà tẹ́lẹ̀ mi mọ̀. Love sign. You know, pick up. Let's go. Oh yeah. Action. Dasi massage. Comment? Tola ça. Yeah. Well, let's go. Let's go now. Action. Ifá ni yóò yà bí kúmọ rẹ̀ lábí kó pẹ́jọ́ kúdà yẹn lọ ọ̀gá pásọ̀dà kọ́ gbà sọ̀rí mọ̀dẹ̀mọ̀dẹ̀. Bọ́dọ̀ lejò bọ́bọ̀. Pick up. Let's go. Bọ́dọ̀ lejò bọ́bọ̀. Sàmì lórúkọ Jésù. Orúkọ Jésù ní ibo. Èṣù lábí lẹ́sù dànù. Ariwo mọ̀ pé ariwo gbàgbà ariwo.
wá èṣù láfi lé sùdánù wọ́n mọ̀ pé ariwo gbàgbà ariwo. àìfòkú gbígbà bọ̀gún lé lọ mọ̀ ní sùúrù. ariwo gbàgbà mi sọ pé ariwo aláàgbà o. let's go. wọ́n mọ̀ pé ariwo gbàgbà ariwo. aláàgbà. aláàgbà kọ́ agbọ́ ti kú yọ ni ariwo. Let's go Monday. ọmọ pé ariwo gbàgbà ariwo. ariwo aláàgbà. aláàgbà kọ́ agbọ́ ti kú yọ ni ariwo gbàgbà ariwo. àìfòkú gbígbà bọ̀gún lé. ariwo. àìfàkàlàmàgbọ́ bọ̀gún àrẹ́jà. ariwo. apáṣá ní kógun ọ̀tá ọ̀sá. ariwo. ogun wọn sá ogun wọn sá aṣọ́kọ̀ àwùsálù wọn. ẹ bá dọ̀jú bá sọ pé máa gbé ẹ bọ̀. ó yé mi máa sọ. mi ní dé mi bọ̀dọ̀ bẹ̀rù. let's go. ariwo gbàgbà. wọ́n mo kọ́ dúrẹ́kì mẹ́rin rí mo kọ́ dúrẹ́kì mẹ́rin àgbẹ̀lú mẹ́rin rí ọlọ́lágbára yóò rà ọ̀pọ̀ ìsì ẹ̀. Let's go. Action. Mo kọ́ dúrẹ́kì mẹ́rin. Bàbá tí ó pé síbẹ̀ 20,000 ẹni kí mú àwọn nìyẹn. ó pé káwọn ọ̀rọ̀ máa lè má bínú ni. Kí ló ṣẹlẹ̀? nàríwájú. Kí ló ṣẹlẹ̀? Kí ni? kórìíra ọmọ gbàbọ̀dọ̀. kórìíra ọmọ gbàbọ̀dọ̀. kórìíra ọmọ gbàbọ̀dọ̀. Ògèdè ọjọ́ ó ti gbé mẹ́ta. ta ló sọ ọmọ gbé mẹ́ta mo fẹ́ lú. wọ́n tọ́ ọmọ gbé mẹ́ta ni. Ìwọ mọ̀ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ tí mo fi nà ẹ́ yìí wọ́n máa ń fi ọ̀gẹ̀dẹ̀ rọ́pò èyí mi. Let's go, let's go. ìyàwó yín máa ń bẹ̀rẹ̀ ní tẹ́ bá wà lórí ó máa ń sá kò tí ẹ gbọ́dọ̀ máa sá. ẹ̀yìn bí Goliath. Let's go. Let's go. Action. Àdìgbò bí a bí 1 minute bí a 2 minutes tẹ́ bá ti ṣe bẹ̀rẹ̀ fúra. ṣé mi ẹ̀yin yára ẹ̀yin yára èyí tó ti kọ́ àbí tó wà láyé. èyí tó ti kú lẹ́jọ́ bẹ́ẹ̀ ẹ fi left side yín báyìí ẹ fi jọ yára gbà ẹ wá fi right side yín ẹ fi jọ sáré wíwá. ẹ̀yẹ náà ti kú. méjèèjì ò wà mọ bẹ́ẹ̀ ṣe ṣàìjọ ẹ wá fíìmù kan báyìí lórúkọ ìgbà tí Michael Jackson ti dárúkọ sí. Let's go. mi mọ̀ bó ṣe jẹ́ o. Let's go. Action. Oh, this is fun. Oh, nuisance yẹn nìyẹn o. Wo, jẹ́ kí n máa lọ. Okay. Bóyá kémi wọ mọ́tò kí n gba AC dé junction. Mo bí jàre. Let's go. Oya. Pick it up, go. And action. Wo, bí a kí n máa lọ jàre. Bóyá kémi tẹ̀lé mọ́tò dé junction. O ṣàfẹ́ fi mí lẹ̀. Màá tún máa wá check ṣùgbọ́n. Wọ́n mọ́tò jẹ́ ká máa. A kàn gba AC. Má bínú ó dà mọ́. Ẹ ṣé o. Bébí ni àbí. Òun nìyà. Àwọn ṣe. Kí ló ṣe? Fún wa lọ mi sà. Wà á mọ jákàrí. Okay sir. Obi ore. O sọ fún mi. Confirm. Thank you sir. From wabi báyìí gbọ́dọ̀ kó lọ súnmọ́wájú bọ̀bọ̀ ẹ̀ súnmọ́wájú. Roll. Action. Wọ́n bí báyìí kí ló ń ṣe òòrí wa ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ bí ti bá wò? Kí ló ṣe? Kí ló ṣe bí ti bá wò? Kí ló ṣe bí ti bá wò? Ìwọ ó jáde ní. Kí ni mo ṣe fún yín
Drama queen. Drama queen. Ẹ ṣe rẹ ní ṣe máa fọ́ sí ni. Má ṣe bẹ́ẹ̀ yẹn. Ó ti kó fún. Ṣe talent want wípé àwọn fẹ́ gba 500,000. Mo á rò mo súnmọ́ ojú náà ni mo rò pé ṣé lè da tèmi kú ni kí lèmi náà fúnra mi ò lè ṣe. Mo mọ̀ pé mo lẹ́bù orin tí mo lè kọ́ tí ó bá jẹ́ pé bí ìṣọ̀kànràn tí mò ń rìn káàkiri mo ṣe rò pé kí n kó ẹ̀yin ìjọ tó ti yẹyin sí ẹjọ́ tó rọ̀ ẹ jẹ́ kájọ́ lọ́kàn pé àwa la máa gbowó yẹn àbí kí ni mo sọ àwa la máa gbà ó ti tán mo ti mo rò ní ẹ́. àwa la máa win. O ṣé ọ̀rẹ́ mi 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 ó yá díẹ̀ tó ṣe òṣùgbó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀ ó yá let's go ó yá ẹjọ́ jáde ó yá let's go now mo dẹ̀ nígbàgbọ́ pé àwa la máa gbà. Saamu àwa la máa win ni. O ṣé ọ̀rẹ́ mi o ṣé ọ̀rẹ́ mi o ṣé ọ̀rẹ́ mi o ṣé ọ̀rẹ́ mi o ṣé ọ̀rẹ́ wo kọ́lọ́ mi jẹ́ kí ṣe yẹ ó yá nísù òṣùgbó jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ó yá let's go ó yá Saamu nísù rò díẹ̀ o ṣú ọ ó yá let's go Saamu ó ní o ṣé ọ̀rẹ́ mi o ṣé ọ̀rẹ́ mi o ṣé ọ̀rẹ́ mi o ṣé ọ̀rẹ́ mi wo ó rì wá ọmọ ìyàdùn kájọ mú òjò tó Ọlọ́run jẹ́ kájọ win ní o jọ o. àwa la tiẹ̀ máa gbà á Saamu pẹ̀lú gbogbo kàrámọ̀ yín àwa la máa gbà á. o ní sórí burúkú jàre ẹ wò tí bá ti sọ pé gbogbo alájọ ọmọ ládùúgbò tí bá ti ní ládùúgbò dòdò ẹni ládùúgbò ìtọ́jú ẹ̀jẹ̀ kwaya wà nù yín náà ẹ máa tètè ké ẹ o tí bá ti ní omi làmúwẹ̀ omi làbùmú ta ló ń bómi ṣọ̀tá o kó wá wí èmi ò bómi ṣọ̀tá o ládùúgbò dòdò. ó nìyẹn ṣọlá ọ̀rẹ́ ṣá. bàbá ìsúnkọ mi ẹ lè ṣe bẹ́ẹ̀ fún mi ẹ lè ṣe bẹ́ẹ̀ fún mi. kí ló ṣe kí ló ṣe ọ́fíìsà ó yá. ẹ bá sọ fún pé move ẹ bá sọ fún pé move ẹ jọ. let's go. ó yá. ó yá. ọ́fíìsà ẹ jọ ẹ má sọ fún pé move ẹ má sọ pé move ẹ jọ dúró lọ. kí ló mú fẹ́fẹ́. what is the move? what is the move? ṣe nǹkan rẹ̀ ní fún wọn ní owó wọn. Magbo owó mi bó pẹ́. Májàra wájú ti bí fún wọn lówó wọn. Magbo owó mi bó pẹ́. Jàgùjà ni wọ́n fi àjọ bojú ní sáré. Saamu Àdé fún mi lówó mi. Olóòótọ́ lọ́mọ ẹ̀ sí Saamu fún wọn lówó wọn. Alájẹṣẹ́kù alájẹpamọ́lẹ̀ ní dájọ́ jẹ́ nítorí ọ̀dá owó ni mo ṣe ń dájọ́ fún mi lówó mi. Má jẹ́ kó sún wọn fún wọn lówó wọn bóṣù bá ti tán.